Hello, good luck 2015, a Nigerian for all, building a nation for all. PDP, power to the people. Bam. Good luck na the man, may we no do wahala, mawula bere o. Jonathan na for president, sumo mi ka relate. Jonathan kajolo gbe larugẹ, mọ́mí Adade kálọ̀tẹ̀ká kajolo gbe larugẹ. Jonathan pọ̀npẹ́ lọ́tún lọ́sí. Good luck pọ̀npẹ́ lọ́tún lọ́sí. Ìbílẹ̀ ọmọ Nàìjíríà tí kò fòṣì kò sóṣì. Áfíríkà gbogbo aráàlú gbogbo á ní Jonathan. Àwọn nọ́ọ̀tà náà ń dìbò Jonathan. Good luck ebele. Àwọn sáútà náà ń dìbò Jonathan. Jonathan Presido. Good luck rárá o. Ebele rorororo. Presido. Ebele. Good luck. Hello, asking who to vote for. Vote Jonathan. May we vote for Jonathan now. After today, tomorrow, Alegon, Adugon, enjoyment. May them fake the parties, Uru parties. May them fake parties go low, down low, low, low. Good luck, don't fellow to losing. Jonathan, don't fellow to losing. Ìbílẹ̀ ọmọ Nàìjíríà tí kò fòṣì, kò sóṣì. Áfíríkà gbogbo aráàlú gbogbo á ní good luck. Àwọn western and dìbò Jonathan. Ebele Jonathan. Àwọn western and dìbò Jonathan. Tẹ̀sójú ẹ̀ Ebele oya Jonathan. Yes, man no be people but the people. Presido. Rárá o. Presido. Rorororo. PDP, power for the people. Good luck, pọ̀npẹ́ lọ́tún lọ́sí. Jonathan, pọ̀npẹ́ lọ́tún lọ́sí. Ìbílẹ̀ Presido wa tí kò fòṣì, kò sóṣì. Áfíríkà gbogbo aráàlú gbogbo á ní ṣì. Bam. Dollar. Jona o, àwọn national dìbò Jona o. Presido. Good luck. Civil servant dìbò Jona o. Àwọn màmá ń dìbò Jona o. Ẹ wá wo Presido. Àwọn lọ́ba ń dìbò Jonathan. Ebelebe wọ́n dìbò Jona o. Market women dìbò Jona o. Jobless people dìbò Jonathan. Lagos Bayelsa dìbò Jonathan. Sokoto Maduguri dìbò Jona o. Ekiti Ọ̀ṣun wọ́n dìbò Jona o. Military doctors wọ́n dìbò Jona o. Farmers teachers wọ́n dìbò Jona o. Babane Jiri twice wọ́n dìbò Jona o. Lawyers engineers wọ́n dìbò Jona o. Naija lápapọ̀ ń dìbò Jona o. Pararara o, à ń dìbò Jona o. Hello, Hausa, Igbo, Yoruba. Make we all come out, support we own. Big President Goodluck Ebele Jonathan to re-elect Baba. Bam.